Africa Content TV. Bàbá àti Ọlọ́run ní dáhùn kálukú á sì sàálẹ̀ sáà. Ẹ̀sà tọ́lọ̀ ń ṣe ìlànà Allah. Bí a bá ti ìjọ ní ìgbẹ́dà bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu rẹ̀ yọ máa tapà ní rẹ̀. Òun pẹ̀lú àníyàn ọjọ́ máa mú jàkadì. Ní ti ń sọ òun kò fẹ́ sọ ń ṣubú ayé ni. Ní ti ń bẹ́ náà kan rẹ̀ ọ̀tọ̀ ni. Àti a bá mọ̀ ọ̀rọ̀ sọ ó ti ń pè ní yìí táwọn ìgbàkan lérí àwọn ni. Kò sílẹ̀ ní ẹ̀. Àwọn á ṣe ìgbàgbé. Ẹ̀dá tọ́lọ̀ ń bí àfárá àti ẹ̀ máa sọ́dí àfárá dáadáa. Àbá máa ń sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe rí lọ́kà àfárá láàmú jẹ́ àmà rẹ̀. Allah. Báwọn tó bí yín náà ṣe sọ ọ́nù rẹ̀ kò láàkẹ́kàn. Ọba tó ní kẹran sọ́bẹ̀ pẹ̀lú àníyàn tó dáa. Afa kangwa tinki Sheikh Ahmed Tijani wani wa kama aini وكم من حديث صادت نسبة جده وتعلم علمي صار من عالقيتي وتعلم علمي صار من عالقيتي صادت نسبة جده ọlá tọ́lọ̀ ń dáa ní sípàtù jáde èmi lọ́mọ lágbájá sọ́dá tí ó ọkọ̀ dìbò lórí gírí orí sẹ́rù ti já ní wàtálí èrè ní sọ́rọ̀ àbúní àlègè rántí. Ó ní ẹgbẹ́ tààlímù ìdìní àwọn onímọ̀ tó mọ kéwù gan tó yanjú sọ́rọ̀ àbúní àlègè rántí. Ó sì ní qualification tó yanjú dókítà ní pòfẹ́sọ̀ ní mí tààlímù ìdìní ọ̀run náà sọ dájú ìmọ̀yán kọ́ ní kọjọ́ ní bọ́lá ṣe ṣe ti já ní. Sọ́rọ̀ àbúní àlègè rántí. Ọwọ́ ajé ọkọ̀ sílẹ̀ ẹni tó bàtàjẹ́. Méjèèjì lọ́wọ́ wa ṣe fún séwù làbí. Ọdún bíbí tọ́ yanjú lọ́dẹ̀ kọ́ ẹ̀kọ́ ọ̀tọ̀ kò ní nǹkan bí ìmọ̀. Wọ̀tá níwò ìwìní ìmá sì yanjú. Yàyé ti tẹ́lá wa yìí náà tó wà. Àwọn tó bá rí èyàn tí ká ń fádùn nǹkan ni. Gbogbo ẹ̀dá tó bá rí tí bá ń fádùn nǹkan láyé nǹkan lòun náà. Ẹni tí bá sì yẹpẹrẹ nǹkan tó yẹpẹrẹ náà ni. Fẹ́ràn jẹ́ pé táwọn omi bá lọ́ra wọn tẹ́lú bá pọ̀rọ̀ mi wà bá máa níta lórí. Bẹ́ẹ̀ kọ́rọ̀ tí lágbàjá mo máa tẹ̀lé fi talẹ̀ lórí. Bí ìta lọ́sọ́. Wọ́n rọ̀ tó bá ti gbọ́ tó ti wọ́n gbọ́rọ̀ yìí kò sì yẹ kí ní pọ́tẹ́lẹ̀ jáde. Ó wọ́n má fà tẹ̀ máa dánù. Wọ́n sọ̀rọ̀ mọ́. Wọ́n ń bẹ láyọ̀ ọ̀kan wá ṣẹlẹ̀ ládùúgbò lọ́wọ́ fún bí ọmọ méje. Èmi náà wọ́n fẹ́ dá sọ̀rọ̀ náà jọ bàbá ní àṣúlẹ̀ nǹkan sí ọ ni. Ọdún gbogbo àwọn tó sọ̀rọ̀ wọn ò ní bíbí wọn ò ní pìlẹ̀. Ọlọ́run náà bá tún ti sọ̀rọ̀ ní sọ ọdún máa tí ò ní pìlẹ̀ ní.
lẹ́nu àwọn Sheikh Labi kágbọ́n tí ọ̀dà láti gbé a wọ́n yọ bílẹ̀ wọn dàbí báàlù tí a ń ṣe yọ ọ̀dà tó fi yín máa kápẹ́ léyìí ní ìsìn bó ṣe ká kó sí lọ́nà àbáǹkò ọlọ́run ọmọ fẹ́ kọ́ bá mi dá fún yín àlùbáríkọ́ láwọn ẹ̀yọ́ ọlọ́run ó sì bá mi mójútó ní ìgbìmọ̀ ayọ̀ àlùbáríkọ́ láwọn ẹ̀yọ́ ọlọ́run àlùbáríkọ́ láwọn àfa ńláńlá ọlọ́run bàbá wa lájẹ́ àgbà ìwájú ọlọ́run wọ́n fi kíkí tí wọ́n